Jẹ́nẹ́sísì orí kejìdínlógójì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 30. Ó sì ṣe ní àkókò náà ni Júdà sọ̀kalẹ̀ lọ kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀, ó sì yà sọ́dọ̀ ará Adúlámù kan, orúkọ ẹni tí jẹ́ Hírà. Júdà sì rí ọmọkùnrin ará Kénáánì kan níbẹ̀, orúkọ ẹni tí jẹ́ Ṣúà. Ó sì mú un, ó sì wọlé tọ̀ ọ́. Ó sì yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Érì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Ónánì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Sélà. Ó wà ní Kéṣíbù nígbà tí ó bí i. Júdà sì fẹ́ aya fún Érì àkọ́bí rẹ̀, orúkọ ẹni tí jẹ́ Támárì. Érì àkọ́bí Júdà sì ṣe ènìyàn búburú lé ojú Olúwa, Olúwa sì pa á. Júdà sì wí fún Ónánì pé, wọlé tọ̀ aya arákùnrin rẹ lọ, kí o sì ṣú ilé opó, kí o sì bímọ sí ipò arákùnrin rẹ. Ónánì sì mọ̀ pé irú ọmọ kì yóò ṣe tirẹ̀. Ó sì ṣe bí ó ti wọlé tọ̀ aya arákùnrin rẹ̀ lọ, ó sì dá a sílẹ̀ kí ó má bàa fi irú ọmọ fún arákùnrin rẹ̀. Ohun tí ó sì ṣe burú lójú Olúwa, nítorí náà ni Olúwa pa á pẹ̀lú. Nígbà náà ni Júdà wí fún Támárì aya ọmọ rẹ̀ pé, jókòó lé opó ní ilé bàbá rẹ̀ títí Sélà ọmọ mi ó fi dàgbà, nítorí ó wí pé kí òun má bàa kú pẹ̀lú bí àwọn arákùnrin rẹ̀. Támárì sì lọ, ó sì bá a jókòó nílé bàbá rẹ̀. Nígbà tí ọjọ́ sì ń pẹ́, ọmọbìnrin Ṣúà aya Júdà kú. Júdà sì gbìpẹ̀, ó sì tọ̀ àwọn onírẹ̀rùn àgùntàn rẹ̀ lọ sí Tímnátì, òun àti Hírà ọ̀rẹ́ rẹ̀ ará Adúlámù. A sì wí fún Támárì pé, kíyèsí, bàbá ọkọ rẹ̀ lọ sí Tímnátì láti rẹ̀rùn àgùntàn rẹ̀. Ó sì bọ́ aṣọ opó rẹ̀ kúrò lé ara rẹ̀, ó sì fi ìbòjú bo ara rẹ̀, ó sì róṣọ, ó sì jókòó lé ẹnubodè Énáímù tí ó wà lé ọ̀nà Tímnátì, nítorí tí ó rí i pé Sélà dàgbà, a kò sì fi òun fún un lé aya. Nígbà tí Júdà rí i, ó fi pé panṣágà nítorí ó bojú rẹ̀. Ó sì ya tọ̀ ọ́ lé ẹ̀bá ọ̀nà, ó sì wí pé, èmi bẹ̀ ọ́ wá ná, jẹ́ kí èmi kí ó wọlé tọ̀ ọ́. Òun kò sá mọ̀ pé aya ọmọ òun ní í ṣe. Òun sì wí pé, kí ni ìwọ ó fi fún mi, kí ìwọ kí ó lè wọlé tọ̀ mí? Ó sì wí pé, èmi ó rán ọmọ ewúrẹ́ kan sí ọ láti inú agbo wá. Òun sì wí pé, ìwọ kì yóò fi ògo fún mi títí ìwọ ó fi rán wá. Ó sì bí pé, ògo kí lè èmi ó fi fún ọ? Òun sì wí pé, èdìdì rẹ àti okùn rẹ àti ọ̀pá rẹ tí ó wà lé ọwọ́ rẹ. Ó sì fi wọ́n fún un, ó sì wọlé tọ̀ ọ́ lọ. Òun sì ti ipa ọ̀dọ̀ rẹ̀ yún. Òun sì dìde, ó bá tirẹ̀ lọ, ó sì bọ́ ìbòjú rẹ̀ délẹ̀ kúrò lára rẹ̀, ó sì mú aṣọ opó rẹ̀ ró. Júdà sì rán àwọn ọmọ ewúrẹ́ náà láti ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ àti ará Adúlámù náà lọ láti gba ògo nì wá lọ́wọ́ obìnrin náà, ṣùgbọ́n òun kò rí i. Nígbà tí ó béèrè lọ́wọ́ àwọn ọkùnrin ibẹ̀ náà pé, níbo ni panṣágà nì gbé tí ó wà ní Énáímù ní ẹ̀bá ọ̀nà? Wọ́n sì wí pé panṣágà kan kò sí níhìn-ín. Ó sì padà tọ̀ Júdà lọ, ó sì wí pé, èmi kò rí i, àti pẹ̀lú àwọn ọkùnrin ará ibẹ̀ náà wí pé kò sí panṣágà kan níbẹ̀. Júdà sì wí pé, jẹ́ kí ó máa mú un fún ara rẹ̀, kí ojú kí ó má tì wá. Kíyèsí, èmi rán ọmọ ewúrẹ́ yìí, ìwọ kò sì rí i. Ó sì ṣe níwọ̀n oṣù 3 lẹ́yìn rẹ̀ ni a wí fún Júdà pé, Támárì aya ọmọ rẹ̀ ṣe àgbèrè, sì kíyèsí pẹ̀lú, ó fi àgbèrè lóyún. Júdà sì wí pé, mú un jáde wá, kí a sì dáná sun. Nígbà tí a sì mú un jáde, ó ránṣẹ́ sí bàbá ọkọ rẹ̀ pé, ọkùnrin tí ó ní nǹkan wọ̀nyí lé èmi yún fún. Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, mọ̀ wọ́n, títa ní nǹkan wọ̀nyí, èdìdì àti okùn àti ọ̀pá. Júdà sì jẹ́wọ́, ó sì wí pé, ó ṣe olódodo jù mí lọ, nítorí tí èmi kò fi fún Sélà ọmọ mi, òun kò sì mọ̀ ọ́n mọ́ láé. Ó sì ṣe ní àkókò tí ó ń rọbí, sì kíyèsí, ìbejì wà nínú rẹ̀. Ó sì ṣe nígbà tí ó ń rọbí tí ọkàn yọ ọwọ́ jáde, ìyá àgbà sì mú okùn òdodo, ó so mọ́ ọ lé ọwọ́, ó wí pé, èyí ni ó kọ́ jáde. Ó sì ṣe bí ó ti fa ọwọ́ rẹ̀ padà, sì kíyèsí, àbúrò rẹ̀ jáde. Ó sì wí pé, èéṣe tí ìwọ fi yá? Yíyá ni wà lé ara rẹ̀. Nítorí náà ni a ṣe sọ orúkọ rẹ̀ ní Pérésì. Níkẹyìn ni arákùnrin rẹ̀ jáde tí ó lí okùn òdodo lé ọwọ́ rẹ̀, a sì sọ orúkọ rẹ̀ ní Sérà.